mo tún ti dé, mo dé gẹ́gẹ́ bí ìṣe mi. Mo wá káwẹ̀rọ ọ̀kín, ṣebí mo wá káwẹ̀rọ ọ̀kín tí sọjọ́ bí lónìí o. Ó kú ọjọ́ bí lónìí o. Àwẹ̀rọ ó kú ọjọ́ bí lónìí o. Àṣẹ ìṣàmọ̀ ọdún ó kú ọjọ́ bí lónìí o. Ó kú ọjọ́ bí lónìí o. Ó kú ọjọ́ bí lónìí o. Àṣẹ ìṣàmọ̀ ọdún ó kú ọjọ́ bí lónìí o. Ẹ bá ń pè é bí ológun ẹ̀rọ. Ẹ bá ń pe Morenikeji, mo ní ẹ̀wọ̀n bá ń pe Morenikeji bí ọlọ́gbọ́n yìí ìwọ̀fà. Àwẹ̀rọ ọ̀kín o, okú ọdún, okú ìwúyè dún. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ sí lágbára dání mọ́ gbàgbé ẹni. Mo wá lórí rẹ̀ ò ní burú o. Àbẹ̀ní lórí rẹ̀ ò ní ìgbà bọ̀dẹ̀ lágbára dání mọ́ gbàgbé ẹni. O ò ní ìdájì so ní ìdájí ké. Wọn ò ní fẹ́gbẹ́ fún ọ lóúnjẹ jẹ orí rẹ̀ ò ní burú. Ìṣẹ̀dá rẹ̀ ò mọ ní ìgbà bọ̀dẹ̀ lágbára dání mọ́ gbàgbé ẹni. Ṣó wá ní ìmọ̀ nìṣó. Àwẹ̀rọ ṣó wá ní ìmọ̀ nìṣó ní àwọn baba ńlá baba tó gbé bí ọlọ́mọ. Ìwọ lọmọ Ìbàdàn ooo. Ọmọ òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn. Àwẹ̀rọ wo lèmi dèmi o, ọmọ òkè Ìbàdàn. Ọmọ òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn. Àwẹ̀rọ wo lèmi dèmi o, ọmọ òkè Ìbàdàn. Ìbàdàn méjì ọgọ́ o. Ìbàdàn méjì ọgọ́ nílé Olúyọ̀lé. Ìlú ìbíkúnlé olódògo kẹ̀rìkẹ̀rì lójú ogun. Ìlú Àjàyí, ìlú Látòsà, ọmọ àjòròsùn, ọmọ àfikàrà fọ́nrin mu, ọmọ wẹ̀pọ̀ sásá ogun tí ò ní sá. Ẹ̀yin lọ́mọ àgbọ́n yàyà mo sì yà. Ìbàdàn Ìbàdàn níṣẹ́lẹ̀ àwọn baba ńlá baba tó gbé bí ọlọ́mọ. Oyíndàmọ́lá ò ní fọdún eléyìí ṣàtìmọ́ lágbára dání mọ́ gbàgbé ẹni. Ẹlẹ́yẹlé lomi tẹrú tọmọ láìpò mú. Àṣejìrẹ́ lomi bùmùbù ẹ̀lẹ́ àwọn baba yín. A kì í wáyà mọ́ láàrùn kankan, ìjà gbóró láàrùn Ìbàdàn. Ó ní fọdún eléyìí ṣàtìmọ́. Àwẹ̀rọ ọ̀kín ọmọ Oyèdèjì náà ni mo ké sí. Oyíndàmọ́lá o, mo wá lóun ní fọdún eléyìí ṣàtìmọ́ lágbára dání mọ́ gbàgbé ẹni. Morenikeji Awero olé kan lọ́dún ó tún lè mí sí nínú owó, nínú ọ̀la, nínú àìkú tí wọ́n ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan ò ní fọdún eléyìí ṣàtìmọ́. Tọ́ba níta nìkan rè mí létí rẹ̀ mọ́ ò sọ fún wọn pé mi Habeniakewi tí wọ́n wí. Ẹbẹ́ mi Habeniakewi tí wọ́n sọ ọmọ wọn olówó dúró o.